iléèwé complète scolaire la fosse des élites ọjí iléèwé lakun kan tètè tààlí tìlí maternelle títí lọ lí terminal yòówó jí iléèwé lakun yé àrùn wa àmú ẹsẹ kan tẹlẹ sí níní sí tètè níjí ọmọ pátápátá même tìlí maternelle títí lọ lí terminal ọ̀hún pọ̀ ní àpèlí bavetọ̀ a exige ẹ̀ tí wọn pátápátá àbọ̀ ti lílé iléèwé ọlí gardien tí àwà lánkànnà bẹ bú ọmọ iléèwé kan ò tó bẹ tí kò jó wà lọrùn ẹmọ ààrẹ lọ lílé ni òjì mẹsì tó tó bẹ òjì mẹsì líléèwé ọ tó tó bẹ tó kò bá níyẹn ènìyàn sí àkárẹ ẹni òjì dàda ọmọ iléèwé rẹ ìná ọmọ iléèwé rẹ ọnìkan jẹ́rìí tó wà wọ̀ sí líléèwé ọ tó kò bọyìn ènìyàn a kò fún ẹ lígbè tí kò jí gbowó ọtí níní líbẹ̀rú ọ yàn á mú ọwọ́ lómi ojú omi tá a mú ọwọ́ yọ jẹ dispositive ènìyàn fún dédé ọ wà láǹpọ̀nà títánà wọlé ọ láàrin ọ ò láti ọ tagbóra tí yẹn ènìyàn ẹ tó tẹwú tẹná káfú ẹ lígbè tó wọ̀ ọtí níní òjọ́ nìkan jẹ́ rè mẹ́sì rẹ ọmọléèwé rè bó rẹ wọ̀ sí níléèwé ọ mọ kiri yẹn ìtọ́nà ká lọ lí kíláàsì wọn níwájú kíláàsì òbóbú àtòyìn ènìyàn sí níní tọ́mọ iléèwé ọ àwọ kíláàsì táṣe iléèwé táka fùdá tí ká àká lọ kẹtọ rè ká lọ kẹra nǹkan jẹ rè obìnrin nǹkan wà tójúbo dandan kó fùdá lọ lóde rè ìtọ́nà kó wọ̀ sí ọ ó láti ọ tòyìn ènìyàn láàrin kíláàsì hàn ti gbàjẹ́ wípé níléèwé lákùn ìdìwà ní kíláàsì hàn tó rẹsipẹ́tẹ̀ nọ́ọ̀mù yẹ ọba kàtún ní káwò tó jí wòran ìtọ́nàgójì kábọ̀ ní kíláàsì ọwọ́ bá dé ọ lọ́hùn yẹ ní tiẹ́ kíláàsì hàn gbòòrò ọ tábìlì hàn rí bọ́n hàn rí àtò sì tètè sọ́tí pé ọmọléèwé méjì náà gbé líta tábìlì bọ́n ò bú ẹ ní kábọ̀ ní lágbè ọ̀tán ọ̀nà ilé ẹ̀ ti lọ títí lọ́rùn ẹ̀ lágbè òsì ọ̀nà ilé ẹ̀ ti lọ títí lọ́rùn ẹ̀ tẹ́ sọ́tí pé ẹ̀ mẹ́tìrì á ní mẹ́tìrì òbú á ní ó láti ọgbélé ẹ̀rin òyàn tí mọ́ taya àrùn fara yín á tó síbẹ̀ níléèwé ọ tí a kùnà rẹ̀ tó síbẹ̀ ọ mọ́ kéré hàn kábọ̀ ní primaire maternelle wálé cm2 ọ yóò jáde mọ́ kéré hàn àná àríkà ìmọ̀ náà mọ́ ná pa fún àná àwí fi mẹ́sì hàn tí èyí mẹ́sì hàn wà ń gbọ́ngbọ́ àwàtún àásẹ̀rẹ́mọ̀sí rẹ̀ ló pọ̀ ní ìtọ́nà mọ̀ ń kó wá ìfọ̀ndéyọ̀ tà prendre disposition di ìyọba ní àkáàtì dépistage tètè ọ́ à prendre contact ń gbo patronat iléèwé privé hàn gbo tí ìyójákẹ́ gbé lé fásitì kan bójúyìn ènìyàn kó yọjú títò ìtọ́nà kojú ká kàn wọ́n ẹ̀kọ́ rẹ̀ sàn àti àkẹgbẹ́ ilé ọbọ̀ òwò ọ̀nìkan sì tún kó bàbà nù sí bó ti líléèwé complète scolaire la fosse des élites níwọ̀ ọmọ ẹ̀ n kò dì ní ẹ̀dùn ń dà kàn kó àwọn ìbálọ́mọ kan tí kò àjígbò bójú ọmọ wọn abẹ́ ṣàyí ẹ̀kọ́ gbà láàrùn wọn tí ẹ̀kọ́ tiẹ̀ tí kò bá níyẹn sí lílé àáwí fọnfọ̀ ní ìyákayọ̀ tò sí tí kò jí ká mọ ohun bẹ́ẹ̀ kó mọ jọ líléèwé bẹ́ẹ̀ ọ fọ́ndé ọ kò mú ṣá mọ sábẹ̀dí pé lẹ́pàṣẹ kó santé ààrẹ ọmọléèwé líléèwé yẹ santé mẹ́sì rè bó ti bójú nǹkan kàn yẹn jáàyàn akápàṣẹ̀ṣe rapidement tí kò jí ká fún maintenance ká fún pé ìrẹ̀ ṣe fún ká fún bẹ́ẹ̀ lọ nílé ìjọ tó lákún fọ́ndé ọ tó ènìyàn kó déédéé sí ibẹ̀ ṣáà ṣe fọ́mọléèwé yẹn gratuitement.